Glory be to God. Mama wa kan lati America, won ni ka ma daruko awon. Awon ni won sponsor ma lati oni. Mummy wa e ni subu. Amen. E ni ridamu. Amen. Eyan rupe ba dupe lowo won. Glory be to God. E se awon rugo na dupe lowo yin. Mama wa kan lati US. Won ni ka ma daruko awon. Won ni ke ma daruko awon. Pe awon se kinkan se so la le ti se amalare ba se man je celebration ni o ya lo ma sabo ya ye o ya ma fa la ba popo e jamun yo jeun lo o ya o le ma da sabo e e ma fa la ba e lo ma da sabo yi nba won ko si die die o mami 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 nba won ko si o ya o ma mi pade ma ko mi awon tata je ti na so ni media agbono ko jo ni fani mara o ya ko mo ya Ṣebi ti pe o ku de bi o ti gboji e lo joko e ta ba ti pe e lo joko e ma le
to ba ti gbonje ma lo mo tun pada wa o to ba ti gbonje ma lo o e ba dupe lowo awon to wo wa e ba dupe lowo won e ba dupe lowo awon Jesu God bless you, viewers all over the world. We appreciate you. As you say, oh, Mama Kalati America na sponsor my lap to me. One and daddy, I want more joy. I want tea, more killing for my joy. A Japan John Lenny, Mother Sheep, Monique, my Darukwa. Men Darukwa, you, Mama Lap America. Grandma, bye. So, me Darukwa, yes, Shima. I'm an animal. Come la pokili pokili very good I'm going to go to the hospital.
Ayewa. Eyan mewa.
I'm not going to be able to do it. I'm not going to be able to do it.
o ya kan le gbo je fun tani ko ke damu won now ejo ejo e de mu kula wa o ya ejo ko me mu e mu wole ti ko ju me bawo ni short profe o ye e ba mi fa won to joko ilo nje daye to Kenya ma paro ka so to amalai wa nbe owo so alamalai wa nbe won re ni e wo amala ba de jawi ti ewe du ba sun mo e ja sun o ka dun be ko si de giri nbe beta binu so e de wu aja kika yi se bo n lo na yi o mi obe yi ko gbe lojuju boye po ni o boye oro ni o san loju e be ba wo pon mo yen dada bile jele nbe ki se pon mo to le so to ba wo wa to ji o ti ba wa jamala o miss o miss mama wa to lo nlo fun eleyi ori yin o ni gbabodi ah mi jesus e ma ri anuba e ni jenje ota yin e mo ye enu te bo le ni atomode agba atagba 1000 plus eyan 1000 plus atomode atagba tori eleyi te se yi e je ati pamo oni to loro yin ah mi jesus te ja ba ti tan lori yan kile mo je so adupe gan we se o e ni mo ibanu je tori ki gbogbo e le ba standard e wo ati se o ti gun lo be se ati se o ti gun lo so table be lo ku ka gbe si ah bari mi ti tukari so bi table yen se lori
won na la gbe lo boya e gbe video en ba ye gbe ba ta gbe lo ta ke yipo bo se gbo to ma gbe boya ile ma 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 gbe boya ile ma o ti pe ma ro e pa tu wa la yi e Amala yidun yeye o. Anjamala. Teyan ba njamala eyan kin rush. Ki amala kuma ba mala ori eyan. Amala yo,
ẹ ṣe o adúpẹ o ẹ máa rí ànúgbà àmì jésù orúkọ jésù olùdàlà ẹni tó lọ ń lò fún jẹ tòní ebi ò ní pa yín o àmì a jẹun a sì yó ẹyin náà yó àmì jésù ẹyin tẹ tí wọn ń gbèrò pé tó fẹ ṣe pé ẹyin náà fẹ ṣe lọsẹ yìí àbẹfẹ sọpọtò nítorí everyday la máa ń jọ church àwọn èèyàn wà ní church. Àwọn tó kù díẹ̀ káàtó fún ẹbìdì gbẹ́tẹ́ tó wà very important ní Sunday tá a parí service táwọn ò ń jẹun. Ẹ ra ànúgbà. Àmì Jésù. Ojú òní tì yín. Àmì. Ẹ rí ògùlù. Àmì Jésù. Ẹ rí ìrànlọ́wọ́ náà. Àmì Jésù. Olúwa wa. Àmì ìtọ́jú Jésù. Àlàáfíà fún mi. Ṣé wẹ́n bá ṣe wá fún ọ.